Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ìdánilẹ́kọ̀ọ́ ti àsìkò yìí, ìpanu ní ilẹ̀ Yorùbá ni a máa dárúkọ. Bí Yorùbá ti máa ń jẹun, tí wọ́n ń lo ọbẹ̀, tí wọ́n ti oríṣiríṣi nǹkan náà ni wọ́n máa ń panu ní àsìkò tí oúnjẹ gíga tí kò bá wù wọ́n láti jẹ. Àwọn ìpanu pọ̀ jàǹtìrẹrẹ. Díẹ̀ nínú wọn ni a ti lè rí àádùn gbẹrẹfún wà, àádùn tí wọ́n ti fi pòrò tó ń pọ́n sínú ewé òun náà wà. Ìpékeré wà, ọ̀gẹ̀dẹ̀ tí kò pọ́n ní oúnjẹ ìpékeré, ọ̀pọ̀ àwọn ọmọ òde òní lè máa mọ̀. Ìpékeré wà, àwùsá wà, tó bá tún wù yẹn lè pè ní àsálà. Ìpanu ní obì, ìpanu ní orógbó, ìpanu ní ẹ̀pà, ó lè jẹ́ yíyan, ó lè jẹ́ ẹ̀pà sísè, wọ́n lè bó èpo ẹ̀, wọ́n lè má bo ìpanu ní ẹ̀pà. Gúgúrú wà, èèyàn lè dá gúgúrú jẹ gẹ́gẹ́ bí ìpanu. A sì lè jẹ gúgúrú àti ẹ̀pà, ìpanu ni wọ́n. Kókóró náà wà, ìpanu ni wọ́n. Àgbàdo sísè, yíyan tàbí títa, ìpanu ni wọ́n. Ọ̀gẹ̀dẹ̀ náà wà, ọ̀gẹ̀dẹ̀ àbójẹ, ìpanu ní gbogbo àwọn wọ̀nyí. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Díẹ̀ nínú àwọn ìpanu ilẹ̀ Yorùbá ni a ti dárúkọ yìí. Arékèrèké àwa gbàràdà.